ṣẹ́ni bí wọ́n ṣe débi ìdìná báyìí tí wọ́n tì wọ́n sínú iná ẹ̀ ní kí ló ṣẹlẹ̀ ọlọ́run ti gba agbára kúrò nínú iná. Èwo ni bá ṣe ń súnmọ́ ná lòtútù ń pọ̀ sí ṣé iná wá jẹ́ bí yìí ni. Ṣé bẹ́ẹ̀ ni Jésù rẹ òun lágbára tó ni. Jésù mi òun ni agbára tí ń fún alágbára lágbára o bàbá. Ẹni bá ti gba Jésù sínú ayé rẹ̀ ó ti lóhun gbogbo o. Nítorí Adéwálé ti wá ṣoṣo kò gbúdọ̀ mi. Bẹ́ẹ̀ni. Ẹyin ẹṣẹ́ ọmọ wèmí àti ẹran ṣe bá lálẹ́ ilẹ̀ lọ́ṣẹ̀ yìí tí bá sì sọ pé lálẹ́ ọ̀dẹ̀ ó gbà ó náà ni ó gbà. There are some changes in the office. And this letter is for you, sir. Termination of appointment. Is the office doing away with me? Àfàìmọ̀ tó bá di ìjì kó mọ̀ gbòdúlé gbàlejò bẹ̀rù orí ẹ̀. But right now, I am very sure there is no God. Adéwálé. Ṣé èmi rẹ̀ bẹ ní ṣàwáwù ni? Àbí ọ̀ ti rí mi sí ni? Nígbà èmi lọ jẹ́lé ó sinmi. Ikun ni wọ́n gbélé mú káàkiri. Jésù yìí ni o. Ọlọ́run àti Jésù yìí ti sún èmi o. One of you can just get a little dose of the pain that I'm going through. God forbid. Pastor, you said God forbid? Ha ha, baby man, the bad news. What did God mean?